yẹ ni òtútù gidi ni, and that's the reason why ẹ má bínú tí a ṣe ń sọ pé ẹ jẹ́ kí a promote Yorùbá nation, ẹ jẹ́ ká promote the independent Yorùbá country. Òun nìkan ni the only option tó wà viable nísìn. Ẹ má kíyàn kankan fún wa ní any false hope pé a lè gba Yorùbá country àfi tá bá kọ́kọ́ gba independent, àfi tá bá kọ́kọ́ lọ sí regional government. Irọ́ ló wà níbẹ̀. A lè gba Yorùbá country. Tẹ́ bá lọ wo interview tí mo ṣe fún ìtaṣe láàárọ̀ yìí fún chief of staff àwọn Biafra, ẹ rí pé ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ àwọn tó bá ní làákàyè ni o tó bá lọ gbọ́. Ó ní nígbà tí mo bí bẹ́ẹ̀ ni irọ́ ló wà ń bẹ̀ fún regional government o. Ẹ báyìí kẹ́ni kankan gbé ní gógó pé regional government o. Mo kí gbogbo èèyàn wa mo lásìkò tó mo mọ̀ wá ṣe nínú òtútù ni, kò ń ṣe pé òtútù dá lára, but à ń pariwo pé àwa ká wà ní Europe, we are tired of living here. Not that it's not a good place. Kò ṣe pé UK is not a good place. It's a good place to live. But tó bá wo bí ṣe dira nísìn, ìdíra yìí a lè dira báyìí ní Nàìjíríà torí pé weather wa dá. But apparently torí pé ọrọ̀ ajé pé ká lè wá nǹkan jẹ, ká wá nǹkan mu, kọ́lọ̀ má jẹ́ kí ebi pa àwọn èèyàn wa nílé. Kò ń ṣe pé ẹ̀yin tẹ́ wà nílé náà ẹ lazy. But the current situation of things ní Nàìjíríà nísìn, òun ló demand pé má bínú pé fóònù yẹn ń jábọ́ lẹ́ẹ̀mẹ́wàá. Mo ń try láti adjust ẹ̀ ni torí pé mo ní just 10 minutes láti fi bára wa sọ̀rọ̀ kó tó di pé mo máa continue journey mi. Now, when people are asking for regional government, the question is, why now are they asking for regional government? Is it because the Yoruba people and the Biafra and the Arewa, hopefully, and the Jaws, everybody is now asking for, a full independent country? Is that the reason why? Kí ló dé tí wọ́n fún wa ní regional government látijọ́ tí wọ́n ti ń béèrè fún? Why now that everybody is asking for the breakup of Nigeria? And the breakup of Nigeria is not the end of the world. If Nigeria breaks up, it's not going to be the end of the world, because the world is not going to end anyway. It will even be a better opportunity that the country dissolve amicably without any confrontation. If the country dissolve itself, the UK is quite a safe country to live. Yes, very, very safe, at least, even though there's quite a lot of crime that goes underneath as well, that doesn't surface in the public domain. Every country has their own issue. But when the Nigerians are still saying that they are looking for a good leader, they will look for a leader that will not be corrupt. One thing you need to understand is, if we continue with the system Nigeria, the system is dancing to the tune of the Europeans. And the Europeans here, they are not going to listen to the demands of the black. Remember that the destiny that they control is the reason why some of us are here, and they need us to hear. If you go and read what the interview the British ambassador, I think he granted it on Saturday or Sunday, I can't remember when, Lorry Channels, but the report is that 300,000 people were given visa to come to UK from Nigeria, one of the highest. 300,000. 300,000. Anything negative from full independence is not acceptable, which is what we should be fighting for. So if any Yoruba person is now telling us that, oh no, ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí, ẹ jẹ́ ká fún Tinubu ní opportunity kó fún wa ní regional government ló yẹ ká máa demand fún, not a full independent country. The question is, ta ni Tinubu ń ṣiṣẹ́ fún? Is President Tinubu working for Yoruba people? No. Is he working for the Igbo people? No. Is he working for Hausa people? No. He's not working for any of these people. He's working for his own,
intention to keep us together in this fraudulent country called Nigeria. Because everybody knows that the end of Nigeria, according to Jonathan, was in 2014. So if you have asked people that, okay, why is it that after 6 months of your visa, you cannot use the same visa to travel back to UK? Because OT expired. If you are given a 6-month visa to travel to UK, you were able to use it 2 or 3 times. And at the 6th month after the expiration, can you still use the same visa without renewing it? So why are they finding it difficult for us to renew the agreement of whether we want to remain one Nigeria or we want to go our separate ways? Kí ló ń fà tí ó yẹ pé wọ́n ò fẹ́ jẹ́ kí the disintegration of Nigeria kó wáyé? Why are they fighting us so that we can have our full independent autonomous country where we can be able to control who will become our? We don't want Igbo person to remain, our president. President. We want to be that everybody, that even the English people. If you listen to Adeyinka grandson all the time, he talks about the English. The English people do not want the Scottish to rule them. Can the Scottish people rule England? No. That is why Gordon Brown becomes, the prime minister of this country on a full scale of people voting for him. And people that are crying that, Kemi Badenoch, as an example, will be, the forerunner of the British Conservative Party when an election is called. She will never become the prime minister of this country. She can be a party leader, but she will never be given the role to become a full prime minister. And they know that. So this is why we are saying to the Yoruba nationalists, anything less than full independent, you don't want to have any relationship with Nigeria, that we have already had that relationship for over 64 years of the fake independence and the fake union, the 1914 amalgamation. So eléyìí ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn, kò ní kankan ṣe pẹ̀lú religion, kò ní kankan ṣe pẹ̀lú à ń tako ira wa, à ń sọ fúnra wa ni pé kí a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, so that ká lè control destiny wa. Because the world cannot tell us that, we have given Nigerians 300,000 visas to come to UK in 2020, I believe it's 23 to 24. Must be. So I need the visa. If we have our own independent country that works for us, the Biafra have their country, I have their country, Ijaw people have their country, everybody will then work towards a new relationship. Pẹ̀lú UK, pẹ̀lú America, pẹ̀lú Finland, pẹ̀lú Canada, pẹ̀lú Australia, pẹ̀lú New Zealand about their citizens. And we can all decide how we want to either go to those countries without have to apply for visa. Because if we have our country, we can start building that country. And some of you that think that it will take long before you build the country, no. Immediately tabati gba country wa, àwa la máa kọ́kọ́ sọra wa di police ibẹ̀, ọlọ́pàá ibẹ̀, sójà ibẹ̀, navy ibẹ̀. Àwa ta jẹ́ indigenous people, àwa ló máa kọ́kọ́ mú before ọmọ Igbo, before ọmọ Hausa, before ará àta. And eléyìí la ṣe ń sọ fún àwọn èèyàn pé ẹ jẹ́ ká push more fún pé a fẹ́ gba country than kí èèyàn kan máa sọ fún yín pé regional government. Ọ̀rọ̀ regional government ò sí lórí table mọ́ nísìn. Àwọn bàbá Adébáyọ̀, àwọn bàbá Adébánjọ, àwọn 419 Afẹ́nifẹ́re, àwọn lọ́ti fìyẹn fìjọbẹ̀. For over 30 years, they were all asking for regional government. Wọ́n mọ̀ pé wọ́n ní fún ọ ní regional government. But nígbà tí bàbá Akíntóyè dé tó ní ẹ jẹ́ ká béèrè fún full tó ń pè ní independent ni, a full autonomous independent. Ó yàtọ̀ sí regional, because tá bá ṣì wà nínú Nàìjíríà. Eléyìí tá ń pariwo olójoojúmọ́ kò mí pé torí pé ìyà ń jẹ wá nìkan níbí báyìí. No, it's because a fẹ́ rectify problem táwọn òyìnbó ti dá sílẹ̀ for a very long time pẹ̀lú àwọn baba ńlá wa kan.
because a mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ bí ṣe sọ ní the other time àwọn ọ̀dàlẹ̀ Yorùbá kan wọ́n line pẹ̀lú àwọn òyìnbó nígbà tó wá sọ́dọ̀ wa ní 15th century àwọn ló fi wọ́n mọ̀nà àwọn ló ṣe àkóbá àdábá fún wa and most of them àwọn ni wọ́n fi ń jọba lénìí so tẹ bá expect pé ọba kan ó máa support wa àwọn ọba yẹn ò fẹ́ support because ìran bàbá ńlá wọn àwọn ló ṣe àkóbá fún gbogbo wa àwọn dẹ̀ mọ̀ pé tá a bá ti gba full independent country wa everything will rectify itself so gbogbo ilé tí British sọ pé àwọn fáwọn kan ní visa yes wọ́n ní right láti fáwọn èèyàn mo kíyàwó ọmọlára Ìyábọ̀ Àjàlá wọ́n ní right láti fún wa ní visa but need the visa wọn kí la fẹ́ fi visa wọn ṣe need the useless visa British kankan kọ́ fún wa ní right kí olúkàlùkù máa lọ but àwọn kọ́ ló máa fún wa ní right yẹn àwa la máa gba right yẹn lọ́wọ́ àwọn tí wọ́n dì mú kò dẹ̀ ń ṣe pé iṣẹ́ Ìgbòho nìkan kò ń ṣiṣẹ́ bàbá Akíntóyè gbogbo wa gbọ́dọ̀ máa polongo fún everybody pé ìyà tó ń jọmọ Yorùbá lẹ́ni ìdí ta ṣe ń jìyà look ẹ̀yin wà nílé nísìn ooru mú yín right but normally tẹ́ bá wà ní Dubai ooru tó mú yín yẹn air condition lẹ́ máa tàn sórí àwa náà òtútù mú wa níbí báyìí tí bá wọnú ilé bẹ́ẹ̀ nísìn máa feel warmth mo mọ̀ wá síta ni tí bá wà nínú ilé máa feel warm but àwọn need ọ̀pọ̀lọpọ̀ resources wa ìlú yóò lè exist without Africa ló gbé ìlú ìdúró òun ló gbé Europe dúró àwa la gbé Europe dúró wọ́n need the gene wa kí ni mo mean by that wọ́n need pé àwa àtàwọn ọmọ wọn wọ́n gbọ́dọ̀ máa bára wọn sùn kárí reproduction kó gbọ́dọ̀ jáde torí pé Elédùmarè tó dá ìran Yorùbá sórí bá ṣe wà yìí sórí àwọ̀ wa yìí àwọn nídẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n nídìí pé ká bá àwọn ọmọ tí wọ́n sùn kí reproduction kó wá kó pọ̀ kó jáde because wọ́n mọ ìtàn pè ní àǹfààní Yorùbá wọ́n mọ ibi tí àtọ̀ ti wá wọ́n mọ bó ṣe strong sí àtọ̀ kò sọmọ Yorùbá kan tí kò ní làákàyè kódà èyí tó kò sọmọ Yorùbá kan tẹ́lẹ̀dùmarè dá sáyé tí kò ní làákàyè but wọ́n nídìí àwa náà so ìtàn ṣe ni pé ẹ má ti jẹ́ kí Nàìjíríà pín nísìnyí ọ̀rọ̀ pínpín Nàìjíríà kan ló wà lórí tébù nísìnyí ẹ jẹ́ káwọn díẹ̀ nú wọn kó wá gba visa ká fún wọn ní COS kó wá visit kó wá kàwé kó dẹ̀ padà ìtò bá wá padà kó jókòó bí àwa ta jókòó nísìnyí láti fi 25 years wọ́n dẹ̀ mọ̀ pé intern demand fún yìí òun nìkan ní solution tó lè fún wa ní peace àti unity nínú Nàìjíríà kò sí ọ̀nà àbáyọ pé a máa rí peace àti unity àfi tá a bá púra wa ní pé a fẹ́ lọ kíyàn kankan má dẹ̀ parọ́ fún yín pé a fẹ́ gba regional government Tinubu ò lè fún wa ní regional government torí pé wọ́n mọ̀ gbogbo wọn mọ̀ that is gonna be already láti ṣe 2027 another 4 years but kíyàn kan sọ pé Tinubu ó máa lọ fún wa ní regional government in another 2031 ọmọ irọ́ ló wà ń bẹ̀ o so where is the role wo ni wọ́n fẹ́ play role tèmi lèmi ń play èèyàn kan tí gbọ́ wa problem tiẹ̀ nìyẹn ìwọ ló gbọ́dọ̀ lọ sọ fún àwọn tó gbọ́dọ̀ gbọ́ wa pé ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ọ̀rọ̀ ibi tó ń pa ṣẹ́rẹ́ ọ̀rọ̀ ibi kan ló ń pa wá nísìn ọ̀rọ̀ bá ṣe fẹ́ kọ́kọ́ gba stolen identity because identity tó bá ti jí oríṣiríṣi story oríṣiríṣi history òun ló cook around it and this is why we are saying to our people the time is now not tomorrow àsìkò tá a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà lélẹ̀ kò wá síbi kankan tá à ń lọ orí ilẹ̀ wa náà láwà àwa la nílẹ̀ but nítorí pé ẹ̀rù ń bà gbogbo yàn ẹ̀rù ló ń bà wá náà tó bá ń ṣẹ̀rù tó ń bà wá ni gbogbo ọ̀rọ̀ tá à ń fà kò jẹ́ kó tẹ̀ dé stage rárá but a ti jẹ́ kìsẹ́ báyìí nǹkan báyìí máa ṣẹlẹ̀ tá a bá ṣe báyìí nǹkan báyìí máa ṣẹlẹ̀ so that fear fear ìbẹ̀rù yẹn òun ló jẹ́ ká wà níbi tá a wà lénìí but níjọ́ tí a bá ti jọ mú ẹ̀rù kúrò bí olóyè ṣe mú ẹ̀rù kúrò lára ẹ̀ torí pé tá a bá wo gbogbo kò ń ṣe pé olóyè ní oògùn ìtóní ni ó ní ẹ̀rù so I gotta go now but lágbára Elédùmarè a tún padà wá láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fúnra wa bí a ṣe ń sọ fúnra wa pé ẹ jẹ́ ká gbéra
ẹ má ẹ ká jẹ́ kó tún pẹ́ ju bó ṣe yẹ lọ but how long ló kù is all about us. Kò ní kankan ṣe pẹ̀lú olóyè, kò ní kankan ṣe pẹ̀lú Koikimedia, kò ní kankan ṣe pẹ̀lú bàbá Akíntóyè àbí àwa Yorùbá World Media. Ó ní ṣe pẹ̀lú gbogbo wa. Nígbà tí gbogbo wa bá ti ṣe tán pa fẹ́ lọ kò sẹ́ni tó máa dá wa dúró. But nítorí pé n tí gbogbo wa ń fẹ́ máa ṣe nísìnyí pé kákọ̀ wá gbọ́ program ká máa lọ ká gbọ́ program it's good. Awareness ló ń pè yẹn, awareness lásán nìyẹn, but awareness without action, without putting the measures in place and preparing. Eléyìí ò ṣe pé ká náà fẹ́ prepare for I need the preparation to my last at least another 12 months tàbá really pa fẹ́ kúrò Nàìjíríà yẹ́ èyí ti lọ. Ẹ jẹ́ ká prepare between now and the end shade. Ó yẹ ká ti mọ ibi tá à ń lọ. So ìpínlẹ̀ kan máa tún wá sọ pé Koiki bí 2024 ṣe lọ ẹ jẹ́ ká mọ ta fẹ́ ṣe 2025 la fẹ́ wọ̀ yìí kọ́lọ́n kó ṣe ní ọdún tá a máa rí kó káwa mọ́ ọdún tá a máa rí. Àwọn ọdún yẹn náà kẹ̀rẹ́ àwọn òyìnbó ni China will go with this calendar fake calendar tó ń lò lágbàáyé. Àwọn Ethiopia will go with they are not going with it. Àwa yìí nìkan náà ni à ń go in line with it. Àwa náà ní history tiwa tàbá gba country tiwa we will decide whether we will be using all this fake calendar. Okay, UK nísìn ẹ̀yin wà ní aago 4 ó kọjá ìṣẹ́jú 10 àwa wà ní aago 3 ó kọjá ìṣẹ́jú 10 10 minutes past 3 làwa wà. Ìlú tó ń fọwọ́ aago sẹ́yìn níbí báyìí tó bá ti ń di winter wá dágo padà sẹ́yìn. Ojú ọjọ́ yóò ṣe rí nísìn torí gbogbo ẹ̀ bó ṣe rí ó ti ṣe kíni ó ti wà cloudy tó bá máa fi di 1 hour nísìn gbogbo ẹ̀ máa pajúdé tó bá ti di 4 o'clock ó dàbí ìgbà tíyàn wà ní Nàìjíríà tó ti di 8 o'clock 4 o'clock ibi báyìí ó dàbí ẹni tó wà ní Nàìjíríà tí 8 o'clock lùbà nítorí pé lifestyle tí wọ́n níbí báyìí bíyàn kan dẹ̀ ṣe sọ ìyà ti jà wọ́n náà rí ìgbà tí wọ́n wà lọ́dọ̀ mọ́ sí mi lánàá a sì sọ ìlú nígbà kan rí àwọn náà ìta ló ti ń wẹ̀ ìta báyìí ló ti ń wẹ̀ wọ́n ò ní toilet wọ́n ò ní bathroom ìyà jẹ wọ́n títí ṣeré ní tó ń ṣàwárí sí ni pé ìyà ò jẹ wá rárá. Reason táwọn Biafra ṣe wà much more aggressive àwọn ti rí ìyà rí àwọn ò rí ìyà rí torí ogun ọba wa rí lóòótọ́ ajagun kiri ìjàjà kìíní kan but kò dàbí àwọn so nítorí pé àìtí experience ìyà òun ló ń jẹ́ ká máa lùkẹ̀ bí wà tẹ́ pé níta fẹ́ gbà yìí a lè gbà tá a bá jọ kówọ́ papọ̀ tí gbogbo wa ká wà in one block but wọ́n fẹ́ jẹ́ ká wà in one block because tẹ́ bá ti wà in one block ẹ máa defeat anything that is on your way. 14 years àwọn Syria gbogbo wọn nísìn mo ti ń rí news àwọn Syria tó wà ní Turkey gbogbo wọn náà wọn padà lọlé wọn náà wọn fi gbé kí ló fẹ́ máa ṣe ní Turkey gbogbo time tèmi lọ sí Turkey each time tí bá lọ sí Turkey ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti lọ sí Turkey àwọn Syria lọ́ máa ń pè wọ́n kún bẹ̀ bí dìbà wọ́n ò lè padà lọlé nísìn gbogbo wọn ní àwọn lọlé kò sí kankan táwọn ṣe ní Turkey. They will go and rebuild. This is the time. London was a slum as far back as 1930. Slum níbí báyìí. So tó bá wá rò pé àwọn náà máa jẹ́ kíyàn kan lọ wọn ò ní jẹ́ kẹ́ni kankan lọ àwa la máa túra wa sílẹ̀. And this is the reason why ọ̀rọ̀ àmú kankan mọ́ no let us remain focused and continue. It's still a non-violent. Èèyàn kan sọ nísìnyí pé a ti dàlúrú no a dàlúrú. Torí bàbá Akíntóyè ò ní ká lọ dàlúrú Ìgbòho ò ní ká lọ dàlúrú but what we are saying is that if we do not move now intasọ yìí tó máa fi di end of next year December òun náà látún máa sọ ẹ gbọ́ mi dáadáa èní ni kíni èní ní ọjọ́ 9 nínú oṣù kejìlá mú kí bàbá lẹ́kìtì intan sọ nísìn tí a bá gbégbèsè òun náà látún máa sọ ní December next year. Ọlọ́run má jẹ́ ká máa repeat the same thing tẹ́ bá lọ wo gbogbo program tí gbogbo wa ń ṣe yàtọ̀ sí pé a kàn ń yọ díẹ̀ nú ẹ̀ we are almost repeating the same thing in tó kọ̀ constant ni pé Yorùbá láti dá dúró òun nìkan ni ó wà very unique láàrin èèyàn kan tọ̀ lé Fúlàní pààyàn Fúlàní máa pààyàn títí tá a máa fi gba Yorùbá nation ni o. Ìjọba máa wà corrupt títí tá a máa fi gba Yorùbá nation. Clement ní the Syria future remains bleak definitely
it is still bleak because àwọn tó gba government Syria nísìn àwọn tó ń pè ní àwọn wà very fund kí ni mo fẹ́ pè wọ́n Muslim tí wọ́n kò ń ṣe Muslim àwọn Muslim bíi tiwa àwọn Muslim àwọn alágídí ni o but problem tí wọ́n nìyẹn problem please let us èmi kọ́ lẹ́ máa sọ fún pé ká act fast everybody needs to make a decision whether we want to go eléyìí ń sọ̀rọ̀ Ìgbòho kò ń sọ̀rọ̀ Bàbá Akíntóyè kò ń sọ̀rọ̀ Yorùbá World Media kò ń sọ̀rọ̀ YSDM tí gbogbo wa bá mọ̀ pé we are ready to go mo sọ fún yín pé some of us will be coming home but some of us will not come home but the most important thing is ẹni tó wà nílé òun lọ̀rọ̀ yẹn kàn jù ẹni tó wà labroad ó kọ̀ wọ́n náà díẹ̀ ẹ̀rí nísìn in the cold weather láwà kò sí nǹkan tá a máa ṣe sí I have lived here for 25 years kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí èmi ni mo sọ pé mo fẹ́ gbé ní bíbáyìí wọ́n èmi ni mo gbéra mi kúrò ní Nàìjíríà tí mo wá gbé ní bíbáyìí so mo ní láti adapt to the system what we are saying is that if we do nothing ẹjọ́ ta ma wo gbogbo platform ẹni tó ní ẹlòmíì àmà ẹ̀rí channel yẹn gbogbo yẹn numbers lásán ni o Yorùbá nation ilẹ̀ Yorùbá láti máa gbà ó kò ń sórí YouTube o kò ń sórí Facebook o kò ń sórí TikTok o a ní láti sọ fún gbogbo ọmọ Yorùbá ṣe rí gbogbo eléyìí sọ léyìí Ìgbòho ṣe Yorùbá nation mọ́ ó dà tó bá ṣe Yorùbá nation mọ́ ẹ̀yin tó kù ẹ jẹ́ kájọ join force because Ìgbòho nìkan kọ́ ni Yorùbá let us all come together but àwọn tó ń ṣe jàǹbá fún wa àwọn náà ò fi jẹ́ kí Yorùbá kó lọ gbogbo tó ń ṣe ni pé they wanna make sure that we remain under the control of the globalists olórí burúkú làwọn globalists olùṣì ni wọ́n olórí burúkú àyàtọ̀run ni wọ́n àwọn kíá Amẹ́ríkà ló ta gbogbo weapon jù ní gbogbo àgbáyé tẹ́ ẹ̀ báyìí ti gbọ́ mi so rather than fight a war in tó lè lọ peacefully ni but àwọn tó ń ta bọn tó ń ta weapon ibo làwọn máa ti rówó Amẹ́ríkà ló ta àwọn ni the highest weapon seller in the world àwọn ló ń ta weapon jù so tó bá wá rò pé wọ́n máa fi í sílẹ̀ pé kẹ́ máa lọ tẹ́ ẹ̀ níjà torí pé ìbọn tó máa ta ni o but tí gbogbo àwa Yorùbá bá agree láti Kwara wá sí Kogi títí dé Ondo State Èkìtì Ọ̀ṣun ṣẹ́rí gbogbo problem tẹ́ ń sọ máa ń pè wá wọ́n gbalẹ̀ lọ́wọ́ yín wọ́n ṣe kíní kan nítorí pé kò sí country tó ń ṣiṣẹ́ ni tí country bá ń ṣiṣẹ́ dáadáa ni ilẹ̀ tó bá rà anybody ò ní right láti gbà but ẹni tí wọ́n ń gbalẹ̀ nísìn a ní kó wá ṣe Yorùbá nation ó náà wọ́n ṣe Yorùbá ni tó bá ti gbalẹ̀ wọ́n gbalẹ̀ nìyẹn táwọn ọmọ nílẹ̀ bá gbalẹ̀ wọ́n ti gbalẹ̀ nìyẹn because tá a bá ti gba Yorùbá country everything will be digitalized ilẹ̀ tó bá ti tà fún yàn ó ti di tèèyàn yàtọ̀ sí ìtọ́ba sọ pé eléyìí o ìjọba ló ní so gbogbo problem tí ó ń exist nílẹ̀ Yorùbá kí tó máa gbé ètò yẹn wálẹ̀ gbogbo problem tó ń exist nílẹ̀ Yorùbá kò lè rí àtúnṣe àfi tí Yorùbá bá dá dúró it doesn't matter problem kékeré ni problem ńlá ni problem chinchin ni problem tóbi ni every problem tó ń exist nílẹ̀ Yorùbá lẹ́ni kò lè rí àtúnṣe kankan àwọn bá mọ̀ nípa ẹ̀ wọ́n mọ̀ pé kò lè rí àtúnṣe Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ àfi tí Yorùbá bá dúró ẹni mi mo sọ bẹ́ẹ̀ Kábíyèsí mọ̀ pé ọ̀nà àbáyọ kankan ò sí àfi tí Yorùbá bá dá dúró àwọn bá mọ̀ olóṣèlú mọ̀ aráàlú ń bẹ̀rù aráàlú ní wọn ò fẹ́ kú no problem ẹnu ẹni gbogbo ọjọ́ wà ire o.